ọba mi náà ní jẹ́ ká lé lọ́dún. Olúwa fèyí sára Precious ó lé lọ́dún kan lónìí o. Ọlọ́run ọba náà ló jẹ́ kó lé lọ́dún. Ilé tó lé lónìí Olúwa fèyí sára kó lé sínú owó, kó lé sínú ọlá, kó lé sínú àìkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ oníkanjú kó tó lọ láyé ó sì ní fàìsàn lùgbà. Ẹlẹ́ni kò ní pàṣẹ ìrẹsẹ̀. Bóyá máa dàgbà Precious nínú ọgbọ́n, máa dàgbà nínú òye, máa dàgbà nínú mọ̀. Òbí tó bí ọ Olúwa fèyí sára Precious wọn ó jèrè rẹ lágbára Elédùmarè ọba mi. Olúwa fèyí sára àtẹ́lẹ̀ aláná ní kìnkì ó ní kí n ṣàdúrà fún ọ wípé ọdọọdún bá làrún orógbó. Ó ní kí n ṣàdúrà fún ọ wípé ọdọọdún náà làrá Hausa, ọdọọdún làrá ọmọbí lórí àtẹ. Ó ní bọ́dún bá lé pèrèkún mẹ́wàá tuntun wálé ayé. Ó ní oṣọdún yìí wàá ṣe mí sí lágbára Elédùmarè ọba mi. Ọmọ Ìjẹ̀bú, ọmọ alárẹ̀, ọmọ Awùjalẹ̀, ọmọ arójójoyè, ọmọ alágẹmọ okun ọyọ, ọmọ aládìyẹ ògbògbòmọ̀gà, ọmọ adìyẹ balógun arọ orogun arọ rẹ dìyẹ. Ọmọ ń ṣe ní ọyọyọ ń yọ ọyọ má yọ mọ́. Ohun tó ń ṣe ni kò nílé ìpanijẹ nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ mo rẹ́yẹ mi òrókò, ìgbà tí mo rókò tán ẹyẹ ó dàwátì lórí igi. Ọmọ mo ní ìṣúwọ̀n rọ́bẹ, ọmọ onígbó mádèmádè, ọmọ onígbó máa wọ ọmọ onígbó àjòjò gbọ́dọ̀ wò àjòjì tó bá wọ gbóhùn yóò dẹnu bọ́ra. Ọmọ èrè níwà, ọmọ olówó ìṣẹ̀ǹbáyé, ẹ ti náwó sísì kó òyìnbó tó dé, òyìnbó dé tán lówó náà ń pọ̀ ọ̀sìn nílé bàbá tó bí ọlọ́mọ. Òrìṣà jẹ́ dàbí onílé yìí náà fi ń wí pé ìgbà Ìjẹ̀bú ó ní, àwọ̀ Ìjẹ̀bú ó ní, pupa Ìjẹ̀bú ó ní, dúdú Ìjẹ̀bú ó ní, kékeré Ìjẹ̀bú ó ní, àgbà Ìjẹ̀bú ó ní. Ìjẹ̀bú òre Ìjẹ̀bú náà ní, Ìjẹ̀bú gbó Ìjẹ̀bú náà ní, Ìjẹ̀bú ìsára Ìjẹ̀bú náà ní. Ọmọ onílé ńlá, ọmọ onílé aláṣọ ńlá. Happy birthday to you Olúwa fèyí sára Precious. Ẹni tó ní kí n kí ọ, tó ní kí n máa gbàdúrà fún ọ ní Olúwa tẹ́ni ọlá. Olóò máa ṣe gbọ́dún nínú ìfọ̀kànbalẹ̀, nínú ẹ̀kú tí ń ṣe balẹ̀.